Odidamudabu ẹbí alayọ tó ti ń dúnyàn gbayọgba kíni díẹ̀ tó ń gbogbo fi wá di fọ́pọ̀ mọ́yọ̀ ẹni agbójú oko lè ò jẹ́ ni àgbà family brouhaha ẹ̀jẹ̀ blood àdìtú ni sinimá yìí kò sẹ́ni tó yé suspense inú ẹ̀ lágbára jù àwọn àgbààgbà òṣèré tó kópa nínú ẹ̀ ṣiṣẹ́ kárakára ni anta laniyan adébáyọ salami ọ̀gábẹ́lò tóyin adégbọlá fẹmi adébáyọ ọlá ìyá igwe mú ìwà adégòkè lọ́ndọ́nà tóyọsí adésanya dọyin kúkọ yìí bọ́sí àgẹ́ọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà kópa nínú sinimá tuntun ẹ̀jẹ̀ blood gbẹ̀ngà gbóyèga ló produce ẹ̀ tóyọsí adésanya ló coordinate ẹ̀ package by adéolú gbóyèga tóde ọlá yusuf ló direct ẹ̀ ó máa jáde lórí ìkànnì gbẹ̀ngà gbóyèga tv ní youtube lógójó oṣù kínní January 20th, 2021 sinimá tuntun ẹ̀jẹ̀ blood látàgbàlá gbẹ̀ngà gbóyèga films high definition ni kò ṣe é má wò fún gbogbo ẹbí.